fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. AGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwé parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Lágbára Ọlọ́run ọba fẹ́ akọ̀, ilẹ̀ Yorùbá máa gba òmìnira. Torí pé nínú òmìnira ó lọ́mọ Yorùbá fi lè lẹ́nu ọ̀rọ̀. Ìgbára wa kúrò lọ́wọ́ Fúlàní ó ní àwa Yorùbá la lè fi dé ìlérí ayọ̀. Láì kò jẹ́ bẹ́ẹ̀, Fúlàní ò sọ pé àwọn ò gbalẹ̀ wa lọ́wọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ lẹ́ẹ̀kan sí lónìí. Wọ́n mọ̀ pé ti wò ìta ṣe lọ́sàn-án táṣìírí gúmi tú. Eléyìí o, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, nítorí pé àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n kóra jọ. A wá pé bàbá wa Banji Akintoye lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ. Sunday Igboho àti Gani ọ̀rọ̀ tó ń lọ ni wọ́n. Ọ̀rọ̀ Fúlàní jí wa gbélẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó ń lọ ni wọ́n. Yorùbá yarí wọn láwọn ò bá wọn Nàìjíríà ṣe mọ́, ọ̀rọ̀ tó ń lọ ni. A wá pé bàbá Banji Akintoye, bàbá ẹ wá bá wa sọ̀rọ̀ lórí àwọn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, kí lẹ rí sí. Bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn o, ohun tí bàbá Banji Akintoye sọ, ó náà ni mo fẹ́ kí gbogbo wa wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Ẹ jọ̀ọ́, Yorùbá ní ẹnu àgbà báyìí náà ni obì ń gbó sí. Ṣé ọ̀rọ̀ tí àgbàlagbà bá sì sọ, bọ́mọdé gorí igi kò lè rírú ẹ̀ sọ láéláé. Ẹ jẹ́ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ bá wọn lọ síbi ìpàdé tí gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe pẹ̀lú bàbá Banji Akintoye. Bàbá rèé o, ẹ̀gbọ́n tán wí. Pé ó tó àsìkò kí àwa tí à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá kúrò ní Nàìjíríà, Yorùbá self-determination struggle, ká ní focus bá a ṣe ń jà. Ó tọ́ àwa Yorùbá ní ìwà kan, àṣà ilẹ̀ wa ni wípé tí nǹkan ńlá kan bá wà nílẹ̀, ìbáà jẹ́ dáadáa ni ìbáà jẹ́ burúkú ni, tí nǹkan ńlá kan bá ti délé àwa Yorùbá a máa ń pínra wa sí wẹ́wẹ́, kálukú káwọn ọ̀rẹ́ jọ, wọ́n á bẹ̀ sí ṣe tiwọn lọ́tọ̀. Result ni wípé nǹkan tó yẹ ká lè rí ṣe ní kan. Nǹkan tí tá a bá rí nǹkan tó le àbí tó tóbi, àwa Yorùbá a máa ń fi ṣe àṣà kí kálukú lọ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ dípò pé kájọ máa ṣe pọ̀ kó bàa lè tètè dáa. Ó dáa náà, we are a very ancient civilization. A civilization that has given everybody the assurance that you are worth something among us. You are worth something. Everybody is worth something. Àwa la máa ń sọ, mi ò dẹ̀rù pé láwọn mìíràn láyé yìí tó ní irú àṣà bẹ́ẹ̀ yẹn, pé ọmọdé lọ́gbọ́n àgbà ń lọ́gbọ́n la fi dálẹ̀ fẹ̀. That is, both young and old have some wisdom to contribute.
and they should be allowed to contribute it. The consequence is that quite often, nǹkan tó yẹ ká lè ṣe ní wákàtí kan á wá di nǹkan dídí òòjọ́ àbí ijọ́ méjì mẹ́ta. Nǹkan tó yẹ ká ṣe ní ijọ́ kan ó lè di nǹkan oṣù kan àbí ọdún kan. A ti dé ibi tí à ń lọ nídìí ọ̀rọ̀ ẹ̀jàngbara fún Yorùbá o. Ẹni tó bá délé, ẹni tó bá dé Yorùbá land, a mọ̀ pé eléyìí ò kì í ṣe nǹkan tí àwọn ọmọdé wọn ní ṣeré-ṣeré kọ́. Eléyìí ò kì í ṣe ṣeré-ṣeré mọ́ o. The Yoruba people are determined now to take their country and leave Nigeria. Tí o bá rí ọmọ Yorùbá tó tó bí ọgọ́rùn-ún tó kóra wọn jọ nílẹ̀ Nàìjíríà lénìí, ọmọ Yorùbá ni mo pè ọmọ Yorùbá tán bí gidi, tó jẹ́ ọmọ Yorùbá gidi. Tẹ́ ẹ bá rí 100 of them, tẹ́ ẹ bá kó wọn jọ lénìí, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ wọn, tí ẹ ní nídìí láti béèrè. Àwọn fúnra wọn ló máa sọ fún ẹ, máa sọ́lù ẹ, a fẹ́ jáde kúrò Nàìjíríà. Gbogbo ọgbọ́n tá a bá lè dá yá jáde kúrò Nàìjíríà yìí. Ó ti kọjá. Òótọ́ àwa Yorùbá a ní pride kan tẹ́lẹ̀. Àwa la máa ń lead, àwa la máa ń proudly lead the Yorùbá in the Nigeria in the right direction. Àwa la máa ń sọ pé a mọ̀ nípa progress, a mọ̀ nípa development ju any other nation. So àwa la ń lead, àwa la máa ń ṣe nígbà gbogbo. Tẹ́ bá wo gbogbo debate tó ṣẹlẹ̀ ní 1950s nígbà tó ń kó ọ̀rọ̀ west, tó ń kó ọ̀rọ̀ region jọ. Àwọn bàbá wa Awólọ́wọ̀ ní philosopher wọn, òun ló ń lead, òun ló ń sọ. Ìgbà tí British government kó tán ṣe ìkéde wípé wọ́n fẹ́ kí Nigerians can contribute to the making of the structure of Nigeria. Àwọn ẹgbẹ́ ọmọ Odùduwà ní the first organization and the only organization to call a long, clear memo proposing a federation for Nigeria. So I want to lead the development in Nigeria, but today everything of value in Yoruba land has been destroyed. Our educational system has crumbled. Àwọn ọmọ wa tá sì ń lọ sí school náà tó bá jáde ní university college kan, gbogbo wọn kò ṣẹlẹ̀ tó lè dúró nílé mọ́. Everybody is running away, and Yoruba kids are such young men and women are living in Nigeria, living home in the hundreds of thousands every year. Wọ́n rí country kan ní country tó ń pè ní America. Àwọn ọmọ Yorùbá tó sá débẹ̀ láìpẹ́ tí láì jìnnà sẹ́yìn, wọ́n ju 4 million people. So it's a bad situation. Èèyàn kan sọ̀rọ̀ ní in Britain, in the British healthcare system, àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀ lẹ́ni there are about 11,800 in just one country. And wọ́n dẹ̀ pọ̀ jù yẹn lọ ní America. Then àwọn ìlú kékèké káàkiri wà láyé tó jẹ́ pé ò lè tiẹ̀ ní ronú pé ó yẹ kọ́ ọmọ Yorùbá wà ńbẹ̀, wọ́n wà ńbẹ̀. Àwọn kan fóònù mi láti Papua New Guinea. Àwọn kan fóònù mi láti àwọn kan fóònù mi láti Nepal, the highest country in the world, on the side of Mount Everest. Pé bẹ̀ làwọn wà. Ìyà ló dẹ̀ lé wọn débẹ̀. Our country is breaking up in Nigeria. Lẹ́nu bí oṣù bíi 5-6 sí sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa tí àwọn àgbẹ̀ tí àwọn Fúlàní ti lé kúrò lórí oko, àwọn obìnrin wọn tí ò lè ṣòwò mọ́, gbogbo wọn ti ń wọ́ wá sí Benin Republic díẹ̀díẹ̀. So now there is emerging in Benin Republic a fairly sizable population of Yoruba exiles. Our country is bleeding terribly. So ọ̀rọ̀ ìjàngbara yìí,
ó ti kúrò ní pé mo fẹ́ kó ẹgbẹ́ tèmi jọ sọ́tọ̀ kan, ó ti kúrò ńbẹ̀ o. Àwọn ọmọdé wa ní ṣeré kọ́, ọ̀rọ̀ náà ò kì í ṣe ṣeré mọ́ o, ó ti di ńlá rẹpẹtẹ o. It is something we must achieve. If we don't achieve it, our nation will perish in Nigeria. So ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe wá ronú sí wípé à ń ṣe media presenter. Èmi ni mo ní tèmi lọ́tọ̀, èmi ni mo ṣe, èmi ni mo mọ̀ ọ́n ṣe, èmi ni mo náwó tá a fi ń ra kíní sí tẹlifóònù, tá a fi ń ṣe lójoojúmọ́ and so on. Data sir. Data mo dúpẹ́, mi ò kì í rántí gbogbo ọ̀rọ̀ yín délẹ̀délẹ̀. Data, èmi ni mo ń ra data mi. Ẹnìkan kan ò lè dictate fún mi, òótọ́ ni gbogbo yẹn. Ṣùgbọ́n ó ní ìdí tá a fi ń ṣe nǹkan tá à ń ṣe yìí. Kì í ṣọ̀rọ̀ wípé ó kàn déédéé wù ẹ́ láti lọ máa ṣe data, láti lọ máa ra data. There is an understanding that the Yoruba nation is in trouble and needs to get itself out of the trouble. That the Yoruba nation is in trouble and has to get itself out of trouble. Èmi rò pé nǹkan tí gbogbo wa agree sí nìyẹn. Inú mi dùn sí ẹ̀yin Yorùbá world media, inú mi dùn sí ẹ̀yin ní home media, inú mi dùn sí kọ̀ọ̀kan lára yín náà tẹ́ dá independent media ti yí sílẹ̀. But there has to be a fundamental direction, a fundamental purpose. And the fundamental purpose is that we want to get our country out of Nigeria. Ṣé ọba lẹ́ni tó bá dá tiẹ̀ sílẹ̀ tó yàtọ̀ sí yẹn tí ì ṣe nǹkan tó ń fẹ́ nìyẹn wẹ́ẹ́ kì í ṣara wa nìyẹn o. Ẹni náà kì í ṣara wa nìyẹn. So mo wá ronú sí wípé ó tó time kí àwa tá à ń ṣe media for the Yoruba nation á dá ìṣe náà sílẹ̀ pé a máa pariwo nǹkan tá à ń fẹ́ Yoruba nation yẹn. A máa pa ní ọ̀nà tí tó bá jẹ́ ọ̀rọ̀ kan ṣoṣo nínú ẹ̀ la fẹ́ máa sọ lọ́sẹ̀ yìí, òun náà ni gbogbo wa máa sọ throughout the week. It's a consensus subject done in synchronization so that aráyé tó bá ń gbọ́, ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn á dé àyà ẹ̀, á dé ọkàn ẹ̀, á dé etí ẹ̀, á dé orí ẹ̀. Nǹkan tá a nídìí láti ṣe nìyẹn o. For instance, tó bá jẹ́ pé a fẹ́ máa sọ kí ni ìdí gan-an tí àwa ọmọ Yorùbá ṣe fẹ́ kúrò ní Nàìjíríà, kálukú á rí tiẹ̀ tó máa sọ sí. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ yìí àbí oṣù yìí nǹkan tá a fẹ́ sọ nìyẹn, nǹkan tí gbogbo wa máa sọ nìyẹn. Téèyàn bá lọ sí Yorùbá world media, nǹkan tán máa ṣàlàyé, tán máa sọ, tán máa bù, tán máa là náà nìyẹn. Tó bá lọ sí homeland media, nǹkan tán máa fà, tán máa tì náà nìyẹn. Tó bá lọ sí any of the individual kìíní, nǹkan tí gbogbo náà máa sọ nìyẹn, tán máa fà. Òótọ́ a máa rí ìgbà mìíràn tí nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ̀ máa bí wa nú kó jẹ́ ìyẹn là máa rí mídíà mìíràn tá a máa sọ lágbájá ti hùwà báyìí o, lágbájá ti ṣe báyìí o. A lè mú yẹn kúrò, ṣùgbọ́n a need láti create pé nǹkan báyìí ni gbogbo wa ń sọ lọ́sẹ̀, nǹkan báyìí ni gbogbo wa ń sọ lóṣù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwọn ọmọ wa tá à ń bá sọ̀rọ̀ pé ní 1950s bàbá wa Awólọ́wọ̀ ó ṣe oríṣiríṣi, ó ṣe nǹkan àrà, ó ṣe nǹkan tó kà mọ̀mọ̀ in terms of development. Our Western region was the only region that was surely developing, and we were so strong that à ń yá federal government lówó, ìgbà mìíràn gan à ń dárí owó yẹn jí federal government. Pé àwọn nìkan ló create free education, àsìkò èlò ń pan create ẹ̀ ní Eastern region, irọ́ ó gbé jùlẹ̀ ni.
northern region ò tiẹ̀ try rárá ṣe ni wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ pé à ń ṣe free education pé àwa Yorùbá náà la lè ṣe. Yes, gbogbo wọn yẹn òótọ́ ni ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ wa ni ò rí àlè mọ́ ni wọn mọ̀ why. They don't know that the foundation of it all ni pé bàbá wa Awólọ́wọ̀ ń follow traditional Yoruba concern. Government is an institution based upon concern for the welfare of citizens. Nǹkan tí bàbá wa ń follow nìyẹn. Táwọn bàbá àwọn tí ọba wa bá pe àwọn olóyè ẹjọ́ láràárọ̀ ní ààfin kò sí nǹkan méjì tán lò ju bó ṣe máa dáa fún ìlú yìí, bó ṣe máa dáa fáwọn tó ń lọ sóko tó òjò máa rọ̀ wọ́n lè mú èrè dáadáa wálé, bó ṣe máa dáa fáwọn obìnrin tó ń lọ sọ́jà tó máa jèrè wọ́n lè mówó ẹ̀ lọ sílé lọ tọ́jú ọmọ wọn, bó ṣe máa dáa fáwọn ọmọ kéékèèké tó ń ṣe márì tí gbogbo wọn ṣe máa lóyún tó máa bímọ tó ń dẹ̀ máa bímọ dáadáa, bí ó ṣe máa dáa fún àwọn traders tó àwọn alájàpá tó rìn jìnnà, bó ṣe máa lọ bọ́n máa bọ̀ pẹ̀lú ayọ̀ pẹ̀lú èrè lápò wọn. Nǹkan táwọn bàbá wa ń ṣe láàfin nìyẹn. Àwọn ọkùnrin ló ń fẹ́ ṣe contract, afẹ́ kábíyèsí afẹ́ dolówó, kábíyèsí ò fẹ́ dolówó. Àwọn bàbá wa máa ń po òwe láyé àtijọ́ pé a mú ẹjọba tán olóńwẹ àwúrẹ́ kí ló wá fẹ́ dà. A tún máa ń pa ní òwe ní ọ̀pọ̀lọpọ̀ nílùú wa wípé a kì í ka ọba mọ́ ọlọ́lá, a kì í ka ọba tábà ní àwọn wo lọ́lọ́lá nílùú yìí, a kì í dárúkọ ọba o. So àtàwọn chiefs yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá wa tó ṣe chief láyé àtijọ́, I come from a family of chiefs and chiefs and chiefs. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn uncle mi tí mo mọ̀ tó dolóyè nígbà tí mo wà lọ́mọdé ló jẹ́ pé òwò tó ń ṣe kán tó dé joyè yẹn wọn lè ṣe mọ́, wọn lówó bíi tàtijọ́ mọ́. But ìyẹn ò mí wípé wọn ní dignity, wọn ní dignity wọn dẹ̀ ní pride wọn. Tó bá dẹ̀ jí láràárọ̀ ọ̀nà ààfin ni wọ́n ń lọ yẹn. So that's the situation. Nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ fẹ́ ṣe náà nìyẹn. Nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tán ni wọ́n fi ṣe premier tán, àwọn civil servant wá bá wípé a máa kọ́ government lodge, a máa kọ́ premier's lodge fún yín bàbá. Premier, a máa kọ́ premier's lodge fún yín. Ìbá Awólọ́wọ̀ ní kí ló ń jẹ́ premier's lodge? Ṣé ilé tó téèyàn ń gbé ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣebí ilé lòun ń gbé yìí, ṣé bí èèyàn ò lè ṣe premier láti ilé ìlú ni? Ilé tó ń gbé òun fúnra ló mówó owó ara òun kọ́lé ní ọ̀nà Òkè Àdó, nílé tó wà lẹ́bàá títì ní ọ̀nà Òkè Bọ́là jáde sókè Àdó yẹn. Ó wà ń bẹ̀ dé ní bẹ́ẹ̀ bàbá wa gbé tó fi ṣe premier. Ó ní rárá o, ẹ má mówó ìjọba lọ kọ́ premier's lodge fóun. Wọ́n tún padà wá. Wọ́n tún padà wá. Wọ́n ní ilé kan wà tí àwọn òyìnbó kọ́ láyé àtijọ́ tán ń lò. Bó tiẹ̀ jẹ́ yẹn a lọ renovate a fi ṣe premier's lodge. Bàbá wa dáhùn lóhùn pé ẹ fòun sílẹ̀ lóhùn ò ṣe premier's lodge ibi tó ń gbé ṣe bí ibi ilẹ̀ tí wọ́n ń bá òun tá a ti jọ ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ṣé kò dáa tó ni. Ẹ má mọ̀wó ìjọba lọ kọ́ lọ tún lè kankan ṣe o. Irú nǹkan tí bàbá wa ń ṣe nìyẹn. Ńgbà tí wọ́n máa ń ṣe wọ́n máa ń ṣe constitutional conference ní London léraléra ńgbà wọn yẹn. Ìgbà kan àwọn èèyàn wọ́n lọ sí London constitutional conference. Àwọn delegation ti Yorùbá ti Western region. Èèyàn kan lára wọn wá sick, ó jẹ́ àgbàlagbà èèyàn ó sick. Wọ́n wá rọ̀ṣẹ̀ lọ sí hospital láti hòtẹ́ẹ̀lì ẹ̀. Àwọn gbogbo wọn wá lọ kí n bẹ̀. Wọ́n wá discover pé hospital yẹn very expensive hospital, owó tó máa gbà fún treatment yẹn ó pọ̀ gan. Ẹni tó ń ṣaṣojú Western region ní London, commissioner for the Western region, ó wá lọ bá premier Chief Awólọ́wọ̀. Bàbá òun á mú lára owó commission òun ní London yìí, owó tí the Ministry of Finance send sóhun kán máa fi ṣe iṣẹ́ wọn níbí
òun amúlára ẹ̀ sílẹ̀ kan lọ fi san hospital bill bàbá yẹn ẹ̀yin premier ńgbà tẹ́ bá délé ẹ̀ wá bá ń ṣètò láti bá ń gbà kẹtù kán bá lè sẹ́ǹdẹ̀ sóhun ìjọba ọlọ́wọ́ ní òkè ìjọba ọlọ́wọ́ wá pé pàdé gbogbo àwọn delegation wọn pé ẹ gbọ́ ọ̀rẹ́ wa lẹni tó sick tó wà lọ́sítù yìí nǹkan báyìí ní kọmíṣánná wa sọ pé kò ń sọ pé kán lọ mówó ìjọba kán fi tọ́jú ẹ̀ ìgbà òun premier tóun bá délé kóun wá lọ ṣètò láti sẹ́ǹdì owó yẹn pé òun ò lè ti ọwọ́ bo owó ìjọba bẹ́ẹ̀ yẹn tòun o. I cannot spend government money like that. ṣebí ọ̀rẹ́ wa lẹni tó sick tó bá jẹ́ holiday ní gbogbo wa ṣeré wá sí ní London tí ọ̀rẹ́ wa sick ṣé àní tọ́jú ẹ̀ ní. ẹ jẹ́ á tọ́jú ọ̀rẹ́ wa o ẹ má jẹ́ ká náwó ìjọba o. so nǹkan tí mo rò ní pé kí kálukú dáyé tó bá lè dá bàbá wa dẹ̀ tí wọ́n sápò iye tí mo lè dá ní omi sórí tébù kálukú bẹ̀ sí mú tiwọn sí wọ́n dẹ̀ tọ́jú ọ̀rẹ́ wọn wọ́n dẹ̀ gbé kúrò lọ́sítù ara ẹ̀ dá. irú lídà tí Awólọ́wọ̀ jẹ́ nìyẹn. That is why àwa ọmọdé ńgbà tá a dàgbà tán ní 1970s sábà ń bá bàbá jẹ̀wọ̀ tá à ń ṣe bàbá kí lè ṣe lè achieve gbogbo nǹkan tó achieve ń gbà wọn yẹn. The first pre-primary education in Africa, the first television station in Africa, the largest, the first and largest industrial estate in Africa, the largest residential estate in Nigeria, the longest number of tarred roads in Nigeria, the largest number of towns provided with water in Nigeria. They will. How are you able to do all of those things? Ṣé máa ń bàbá wa fi máa ń dá wa lóhùn? A ní ẹ̀pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ. Ohun tó bá wù ni ló ń pọ̀ lọ́la ẹni. Ohun tó bá wù ni ló ń pọ̀ lọ́la ẹni. Òwe yẹn wọ́n máa ń parí ẹ̀ báyìí pé ológun ẹrú kú aṣọ ẹ̀jẹ̀ kan ṣoṣo. Ológun ẹrú kú aṣọ ẹ̀jẹ̀ kan ṣoṣo. Nǹkan tó wù ló fowó ẹ̀ kó jọ yẹn. Nǹkan tó wù òun ló on behalf of Yoruba people ní eléyìí tó tẹ̀ ń dárúkọ yẹn. Ọ̀rọ̀ pé kóun wá lọ kọ́lé ìjọba káwọn máa ṣe kinní kan lọ sí just the people endlessly. That is it. Nǹkan tí bàbá wa ṣe nìyẹn. And it's a piece of wisdom from the traditional system of government of our Yoruba people. But ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ yín tẹ̀ ń sọ fún ní òye kò yé wọn. Ní Wilmington, Delaware ńgbà kan ní 2014 mo ń chairman àwọn meeting kan àwọn youth intellectuals wa. Ọmọ kan dédé dìde ó ní bàbá mo fẹ́ béèrè question kan ẹ má bínú sí mi mọ́ àmì ò bínú sí ẹ. Ó ní Awólọ́wọ̀ tẹ́ ẹ máa ń pariwo ṣé òótọ́ lèèyàn kan jẹ́ bẹ́ẹ̀. Òyìn kí ló mean? Ó ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé ó ṣe kò sẹ́ni tó ń ṣerú nǹkan wọ̀nyẹn mọ̀ ṣé ó wá sọ̀kalẹ̀ látọ̀run wá ni. How was he so different from all the other people that we see around us? Kò sẹ́ni tó ń ṣerú nǹkan wọ̀nyẹn mọ̀. That's why some of us a jẹ́ ọ̀dọ́ a máa ń dákẹ́ ńgbà tí ẹ bá ń sọ̀rọ̀ ẹ̀. Torí àwọn wonder wípé ṣé kìí ṣe pé ẹ kàn create myth kan tẹ create a mythical figure kan tẹ fún lórúkọ Awólọ́wọ̀ tẹ wá fi ń purọ́ tàn wá ọmọ yín jẹ. It was a very gbogbo wa dákẹ́ ni nípàdé yẹn. It was a very shocking thing. Ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ wa ni ò mọ nǹkan tó ń jáwó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ anything. Àgbọn gbogbo nǹkan tó ń sọ ó ṣe wọ̀nyẹn. It doesn't sound real to them. It does not sound real to them. And therefore,
àwa tí a jẹ́ ẹ̀gbọ́n wọn, bàbá wọn, ìyá wọn, àwa la ní duty láti máa ṣàlàyé ẹ̀ dáadáa kó bá yọ. Torí àwọn ọmọ wọ̀nyí tí ò yé ìtàn ṣe, àwọn ló máa ṣèjọba wa lọ́la o. We need to get them to understand the fundamentals of the Awolowo behavior in government. And we need to let them know the consequences. The consequence was that we of the Western region were very proud in the world. We were very proud of. We were confident. We believed we could achieve anything. And we didn't believe that we needed to wait to any federal government in order to achieve anything. Because we were stronger than the federal government. And that's the situation. I need to create this synchronized programs about the Yoruba people. So that for 1 week, for 2 weeks, for 1 month, Mama saw the same thing over and over and over again until it sinks into the consciousness of every Yoruba man, woman, or child alive. Why do we want to leave Nigeria? Àwọn ẹ̀gbọ́n wa, bàbá wa tán wà ní oríṣiríṣi ẹgbẹ́ tán sọ pé ẹ jẹ́ ká tún Nàìjíríà ṣe. Tradition wa nìyẹn, àwa Yorùbá là ń tún ṣe, àwa Yorùbá là ń tún Nàìjíríà ṣe, àwa là ń lead. So if anybody is saying that is what to do, he's saying that that's what we have always done in Nigeria, so let us go on and do it. That's what he's saying. But we need to let such people know that times have changed. Times have changed. Nigeria has crumbled and has dragged us down with it. Our educational system is virtually dead. Our young people who are graduating from universities and colleges and so on are fleeing in hundreds of thousands every year. Upon top of it, of all of that, àwọn Fulani tí wọ́n sọ pé wọ́n máa conquer gbogbo wa, wọ́n máa gba ilẹ̀ wa, wọ́n máa sọ di Fulani homeland. And they have killed, according to an estimate that somebody sent to me, they have killed 29,000 Yoruba people since 2015. These are big things that we need to be pounding endlessly. These are big things. Ọmọ kan sọ fún mi, ó lóun collect, òun decide lápò ara òun láti ṣe research àwọn industry Awólọ́wọ̀ ẹjọ́ wọ̀nyẹn. Ó lóun ti kọ́ 67 factories tó ti close down. 67 factories tó ti close down. Ó yẹ káwọn èèyàn wa máa gbọ́rù wọ̀nyẹn. Àwọn tó ń sọ pé àwa là ń túnṣe, ẹ jẹ́ ká máa túnṣe lọ. Ó yẹ ká lè sọ fún wọn wípé ìgbà wo la máa tọ́jú ilé tiwa. Ẹ sọ burúkú pé ká máa túnṣe yẹn torí pé àwa náà là ń lead ní títúnṣe ẹ̀ tẹ́lẹ̀. But now ó ti dojúrú. Àwa fúnra wa, àṣà tíṣà mi kan ní Christ School láyé àtijọ́, and who will take care of the caretaker? Bẹ́ẹ̀ni, nobody is going to take care of the Yoruba people. The Yoruba nation is crumbling, is dying in Nigeria. And therefore, we must turn our hand from making Nigeria better to making our own nation better. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní argument pẹ̀lú ọba kan. Láti máa sọ̀rọ̀ constitution Nigeria, ṣe restructuring ẹ̀ pé máa pè pé kábíyèsí. Nígbà tá a mú ẹjọba nílẹ̀ Yorùbá, torí Yorùbá náà ṣe mú ẹjọba kì í ṣe torí Nigeria. All this you're talking about constitution in Nigeria, restructuring in Nigeria, how does that touch the life of your own people? So your people are now beggars in the streets of Yoruba land. Your people are fleeing from home.
Àti ẹ̀gbọ́n àwọn educated people, àwọn tí ò educate farmers who have been driven off the farm, they are also fleeing from Nigeria. Gbogbo yẹn ń ṣẹlẹ̀ sáwọn tó mú ẹjọba tán torí ẹ̀ mú ẹjọba. The Yoruba position is a traditional position, and its objective is the life of the Yoruba people, not Nigeria. Fortunately, the Oba agreed with me. And 2 days later, he called me back. I said, Professor, about Professor, you can tell us ní ìjẹta yẹn mo ti ronú sí dáadáa ó tọ́lẹ̀ sọ. Tara ẹni lẹni ń gbọ́. In a situation in which everybody is stumbling and crumbling, Tara ẹni lẹni ń gbọ́. Òun agree. So from now on, òun sọ̀rọ̀ constitution, sọ̀rọ̀ kíní kankan mọ́. Ọ̀rọ̀ bó ṣe máa dáa fún Yorùbá lòun á dẹ̀ máa sọ. So I am proposing to you, my dear brothers and sisters in Yoruba world media, ẹ jẹ́ á jókòó ká create a program that is state. This is the year 2024. This is March. Láti ní lọ báyìí la máa ṣe ní ọ̀sẹ̀ báyìí àbí ní oṣù báyìí. Ọ̀rọ̀ the greatness of the Yoruba nation kọ́yìnbó tó wá la máa sọ. Then tabakuro lórí yẹn, the greatness of the Yoruba nation under Chief Awolowo's government in the 1950s. Then nǹkan tó wá ṣẹlẹ̀ tí gbogbo Nàìjíríà wá dìmọ̀ pọ̀ láti fa Yoruba nation, láti fa Western regions lulẹ̀. Ó yẹ ká ṣàlàyé yé àwọn èèyàn wa. Ó yẹ ká ṣe àwọn èèyàn wa ò mọ̀ àkàngbọ́ pé Akintola kan ṣe wá kan ṣe kíní kan. What Akintola did was that he allowed himself to be deceived into believing wípé àwọn òyìnbó ò fẹ́ràn Awólọ́wọ̀ tó tilẹ̀ kánákáná jù. Therefore, àwọn Fúlàní náà ò fẹ́ràn Awólọ́wọ̀ torí pé ó tilẹ̀ kánákáná jù. Therefore, wọ́n wá èèyàn kan, wọ́n wá Yorùbá máa tó máa rọ̀ tá máa lè bá ṣọ̀rẹ́, tá máa fà mọ́ra. Ìwọ Akíntọ́lá ìwà rí pé ìwọ lẹni bẹ́ẹ̀. Therefore, gbogbo plan ta fẹ́ ṣe láti destroy Awólọ́wọ̀ is for you, is to build you up. Ó dẹ̀ gbà. That's what happened. I was a young man at the time. I was one of the young university students who knew Chief Akintola very closely. He was our premier and we liked him. We liked him very much. I tell like bó ṣe ń sọ Yorùbá. But nígbà tó yá tó yí padà bírírírí tó dẹ̀ wá di ọ̀tá wa. Wọ́n máa ránṣẹ́ pé kán lọ pé àwọn ọmọ òun wá kò sẹ́ni wa tó ń dá lóhùn mọ́. Nígbà kan mo jáde ní bathroom ní yunifásitì ní Tedder Hall tí mò ń gbé ní Ifẹ̀ ní Ìbàdàn. Wọ́n ní àwọn kan wá dúró sẹ́nu ọ̀nà mi, wọ́n ní premier pè mí mo láwò ní premier. Wọ́n ní Chief Akintola ń kọ́ mọ̀ ní kì í ṣe premier wa, premier àwọn Fúlàní ni, premier àwọn Haúsá ni. Wọ́n ní kò dẹ̀ wá dáa bí gbogbo wa ṣe wá turn against him. We didn't turn against him, he turned against us. Ìgbà tán rí pé ọmọ eléyìí kò ní wọ́n lè persuade mi ṣe wọ́n kàn rọra ń lọ tí wọ́n jẹ́jẹ́ ni. It's not right to turn against him. No, money, we didn't turn against him, he turned against us. So, ẹ jẹ́ ká ronú sí dáadáa. It is one good way we can win this war. Let us have an orderly progression of programs that go 1 pound at one and the same time in all our media houses. To back the next week, I'll be next month.
àtún change sí another thing. Á yé àwọn tí ò bá tí ì yé. Àwọn ẹ mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn alàgbà Afẹ́nifẹ́re ṣèpàdé, wọ́n ní leaders àwọn wọ́n ní wọ́n kọ orúkọ mi sí. Mo rí nínú pépà. Kò sẹ́ni tó béèrè lọ́wọ́ mi kan tó kọ orúkọ mi sí. Mo rí nínú pépà, mo dẹ̀ decide pé mi ò ní jiyàn, mi ò ní. Ìgbà tó yá wọ́n pè mí. Èkíní àwọn ọmọ kéékèèké ló kọ́ pè mí. Bàbá, ẹ̀yin ni leader wa, ẹ̀yin ni intellectual leader wa, ẹ̀yin ni inspiration wa, àwa la insist pé wọ́n gbọ́dọ̀ mọ orúkọ yín sí. Ẹ gbọ́dọ̀ kọ bàbá tẹ́ bá kọ ẹ má kọ wá o. Mo ní mi ò lè kọ yín, ẹ kàn forúkọ mi sílẹ̀ síbẹ̀. Ìgbà tó yá àwọn leaders wọn ṣe fásọnà sí fúnra rẹ̀ pè mí. Oníbàjẹ́ gbogbo àwọn ọmọ ẹ̀rẹ̀ náà ń pariwo pé wọ́n gbọ́dọ̀ mọ orúkọ ẹ̀ sí. Àwọn èèyàn kan sọ pé bóyá ó máa kọ̀, but àwọn ọmọ yẹn pariwo pé kò lè kọ̀, kí ló ṣe fẹ́ kọ̀, kò lè kọ̀ wá. You know what that has done? Nǹkan tí mo fẹ́ ṣe níbẹ̀rẹ̀ tí mi ò lè ṣe ní 2019. Now mo discover báyìí pé mo lè ṣe dáadáa. Ní 2019, I wrote 2 memos for the Afẹ́nifẹ́re. Èkíní pé we need to beef up the strength of Afẹ́nifẹ́re for the challenges that are coming. Gbogbo wọn dúpẹ́, that was about 23 pages. Gbogbo wọn dúpẹ́ lọ́wọ́ mi fún yẹn. The second one, the memo is the real challenges of the moment. What is the challenge of the moment? That the Yoruba nation is dying in Nigeria. Our young people are fleeing. Our educational system has crumbled. The Fulani are killing our farmers and forcing them to abandon farming altogether. Our traditional agricultural economy has crumbled, disappeared, and so on. So the answer is, what our response is like, it should be. Proposal to me, peaceful way Nigeria. That's my own proposal. And to bani proposal, me na for jade. But one round to be pariwo so make Nigeria better. And some to make Nigeria better, Yorubanation, to make Nigeria better. Anyway, I didn't turn my back on Afenifere. I just walked out of the door and in order to go and do what I believe to be the right thing, which is to fight for self-determination for the Yoruba nation. And I've been doing it resolutely since then. Then sometime in 2020, late 2020, under the phone, Banji, I've conference, and so on. And okay. So model restructuring. Money. Banji Akintoye country me suggest Timo believe God that you from Yoruba nation at this time. And find a peaceful way of dragging our nation out of this mess of a country. It's destroying our nation. So okay, compromise. We will all work. This is
this is June or so, that year. We will all work for the restructuring now until October 1 this year. If by October 1 there is no sign that the restructuring is going to happen, then we will all move to where Professor Akintoye stands, which is that we will all begin to fight for Yoruba self-determination out of Nigeria. Àwọn ọmọ kan bínú sí mi pé bàbá ó lè lọ síbẹ̀ wọ́n sọ pé wọ́n máa kọ́kọ́ máa ṣe restructuring ẹ̀yìn náà máa bá wọn ṣe ẹgbẹ́ kan mo ní farabalẹ̀ mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀ irọ́ náà ń pa October 1 dé mo fóònù ọ̀gá pátápátá tó lead wa ní meeting jọ yẹn ẹ̀gbọ́n mi this is October 1 ṣé tó bá di láàárọ̀ la ká pè meeting gbogbo wa ká sọ pé from today we are all fighting for the Yoruba nation out of Nigeria. Okay, òun á pè ń padà. Mo pe one or two others. Ọ̀sẹ̀ kan lọ, ọ̀sẹ̀ méjì lọ. They didn't do anything. They didn't want to do anything. That's the situation. Create the lifeblood of a movement like our own, of a movement for the liberation of a whole people from a terrible situation, is the news media. Ẹ̀yin lẹ máa inform aráyé, educate aráyé. Therefore, let us do it in an orderly and concentrated manner. Let us synchronize. Lọ́sẹ̀ yìí o, ọ̀rọ̀ bẹ́ àwa Yorùbá ṣe great láyé àtijọ́ kó òyìnbó tó dé. And the materials are there. Eléyìí tí mo ti ní kankan is enough for all of you. Tó bá dẹ̀ lẹ́ni tó wá something different, I will send it to you. As a matter of fact, I have put together a write-up where I have itemized the things that self-determination will mean to the Yoruba people. I start by a little chapter on we Yoruba are a people with a proud foundation, a people with proud roots and a proud history. Then I went on to we achieved a great deal in Nigeria on our own. Then I went on to, but Nigeria has been dragging us down since 1960. Then I went on, what will the independence mean? Kiloma mean, for instance, to our education. We will revamp our education. We will strengthen free education up to secondary school. We will establish a national program of college loans, etc., etc. And we will re-educate our teachers and make our schools better. And we will do a lot to make our school environments cleaner and better. That's what I do. That's what liberation from Nigeria will mean to our education. What will it mean to agriculture? What will it mean to our agriculture? Well, the truth of our situation in terms of agriculture is that our traditional agricultural economy has crumbled, has been killed, wiped out. So here is a chance for us now to create a modern agricultural program. A country called Israel approached it by creating what they call kibbutz, young people gathered in a settlement. Yeah. It has achieved phenomenal results. In fact, it was so successful in the first few years
that the first Prime Minister of Israel, Ben Gurion, when he finished 4 years of being Prime Minister, and his party was moving around in order to nominate him for a second term, he said, no, I don't want a second term. I like what these young people are doing on their farm. I'm going to join the kibbutz. And he went and joined the kibbutz and lived there for the rest of his life. And added enormously to the kibbutz program. So we can do so. Our kibbutz program will be that we create a farm settlement of our youths, with each youth having his own farm of X number of acres within this, and with all the other things owned together. And then we will raise money and build little houses for them there. And we will also provide money for them to build a protection against around their settlement against any Fulani incursion. In fact, we will also train them to defend their land, so that no Fulani would dare go near their Ileto. We call it Ileto. The Jews call their own the kibbutz. We Yoruba decide to call our own Ileto. It's for you. It's not a book. I'm not selling any book. It's a book that I am going to make available to every single person who is in the media program. So that item number so in that book, agriculture, or item so. Why do we want our country? Or item so. What will having our country do to our political life? And so on. So ayé àwọn èèyàn wa pé a kàn déédéé máa pariwo Yoruba nation káàkiri ṣá, a ní nǹkan tá a fẹ́ ṣe. How will our having our country affect the status of our obas in society? Gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Yeah. What will our having our country mean to our youths? Oh yeah. What will it mean to our youth? I described there what I saw in Singapore. Singapore was a country in terrible conditions. No natural resources, nothing. Even the water that we were drinking in the island was piped from the mainland. And their youth were always rioting because they were unemployed. Until the Prime Minister of Malaysia, Tunku Abdul Rahman, went to Parliament in Kuala Lumpur and said, listen, ọ̀rọ̀ Singapore ní jù ó lè ra jù fún wa ní agbára ẹ jẹ́ ká sọ fún wọn kán máa lọ kán lọ tọ́jú ara wọn. And so Singapore suddenly found itself an independent country without preparing for it, without any resources, without anything. The leader, the politician who had to announce it to his Singapore people that day, he was weeping audibly, he was sobbing and blowing his nose and saying such terrible things as today is a day of anguish for me and for Singapore. Then God touched their hearts and they decided, I want you to build it. So they developed a very solid program of youth development. Within 10 years, Singapore was being rated as one of the most successful economies in the world. That is what I have described under what independence, true independence, freedom from Nigeria will mean to our youth. We will have a youth development program that did the miracles for the youths of Singapore and for the country Singapore.
So those are the irú àwọn nǹkan wọ̀nyẹn la máa gbé dání lọ́sẹ̀ kan tá a máa sọ tára yá máa sọ pé nǹkan báyìí làwọn ará bíi ń plan ìgbà ńlọrọ̀ wa máa tà dáadáa sí i ó ti ta ọ̀rẹ́ nílé o àwọn èèyàn ti sú wọn wọ́n fẹ́ lọ o but tá a bá wá ń sọ wọ̀nyẹn á túbọ̀ yé wọn sí i struggle wa túbọ̀ lágbára sí i and that's why I said I want to talk to Yoruba World Media. Lady, I thank you for giving me the opportunity. I'm asking you, please, take the cue from my talking to you tonight. Let us get together among you. And I will send this booklet. It's now about 100 and something pages, 100, I will send it to you. You will see what I have described one by one, about 36 different subjects, 36 different ways in which independence, in which self-determination will affect the Yoruba nation. I will make it available. I will give it to you. It's not mine. I wrote it for you. This is the major thing I want to say to you tonight, but there are other things. Ẹ ṣé Gani bàbá, ẹ ṣé àdúpẹ́, Olódùmarè yóò jẹ́ kí a rí yín pẹ́. Ẹ̀yin àgbà, ẹni àbọ̀rọ̀ la sọ fún ọmọ tàbí tó jọmọlúàbí, ẹni tó bá dé inú ẹ̀, ẹni yóò sì máa dòdìdì. Ohun tí ẹ fẹ́ ká ṣe láṣẹ Ọlọ́run, àwa náà ṣetán àti ṣe, torí pé àwọn tí wọ́n ń wò wá nílé náà, ohun tí wọ́n fẹ́ gbọ́ òun náà ni pé kí nìdí tá a ṣe fẹ́ lọ. Ẹ rí bí bàtí mi àti yín tá à ń sọ̀rọ̀ ní ìjẹta, mo ní níbi tí ẹ ti lè mọ̀ pé kí la fẹ́ lọ àbí ìdí náà ní orí Koiki lẹ ti gbọ́ tàbí orí Yorùbá World Media tàbí tí mi bá ń ṣe program dárúkọ mẹ́ta kan, torí pé àwọn èèyàn fẹ́ mọ̀ ìdí tá a ṣe fẹ́ lọ, kì í ṣe èébú onílágbájá ò dáa ẹ wá wò mo ní kì í ṣe yẹn ló kàn, ṣùgbọ́n kí ni ìdí tá a ṣe fẹ́ lọ, ìyàwó ló ń jẹ wá, ọ̀nà wo la fẹ́ gbà, báwo la ṣe fẹ́ lọ, tó dáwọn yóò bi wá léèrè pé àní kí ni ìdí tá a ṣe fẹ́ kúrò, báwo lẹ ṣe fẹ́ kúrò. Mo sọ ìtàn ìyá kan fún yín nígbà tí last year tó ní pé ṣé ta bá kúrò tán bọ́lá fẹ́ máa rí tòmátò rà, pé ṣe máa mú sáló kó tòmátò wá, páwo òní tòmátò wá kan, pé àwa la ní àwọn nǹkan ọ̀rọ̀ ìrọ̀gbìn yìí. Fáṣọlá Fàmú wà ń bẹ̀ láyé Awólọ́wọ̀ níbi tí wọ́n ti ń gbin àwọn ẹran, níbi tí wọ́n ti ń gbin màálù tó jẹ́ màálù tí ò níwo. Ìtàn yẹn ń bẹ tá a lè sọ fáwọn èèyàn pé àwa la kọ́kọ́, tá máa sọ pé èèyàn kọ́ gbin, èèyàn kan ṣe òwò ẹran ṣíṣe, òwò màálù Yorùbá ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà náà. Àwọn fáàmù yẹn sì wà ń bẹ̀ tí ò kúrò ń bẹ̀ káàkiri ilẹ̀ South West. Tẹ́ bá ti fún wa ní ìwé yìí, a lò bó ṣe yẹ ká lò ó, a sì máa ṣe àwọn program wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀ láti lè máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ la fẹ́ lọ, kí sì ní ẹ̀kọ́ eléyìí tá a fi lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ Yorùbá náà ni wọ́n mọ ìtàn tó rọ̀ mọ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan, ẹlòmíì ò lè sọ̀tàn bí wọ́n ṣe bí ìlú ẹ̀, èèyàn wo ni, báwo Nàìjíríà ṣe bẹ̀rẹ̀, irú ẹ̀dá wo la dédé Yorùbá. Àmọ́ tá a bá ti ní àwọn nǹkan wọ̀nyí lọ́wọ́, yóò ràn ìjàngbara yìí lọ́wọ́ láti lè yẹ kí àwọn ọmọ wa tí wọ́n wà lẹ́yìn wa tí wọ́n ń bọ̀ láwọn ọmọ wa kí wọ́n mọ ìtàn, torí pé nílé ìwé lónìí kò sí tó ń jẹ́ history mọ́. Tí ọmọ ò bá sì mọ ìtàn ibi tá a ti bí àbí ìtàn ibi tó ti ń bọ̀, báwo lọmọ ṣe fẹ́ mọ̀ wípé lóòótọ́ aṣíwájú nù láwùjọ. Àwọn Fúlàní níbo ni wọ́n ti wá, níbo ni wọ́n gbà wá, báwo ni wọ́n ṣe wọlé, ọ̀nà wo náà gbà wọlé, ọ̀nà wo náà gbà gé ní àṣẹ débi wípé wọ́n wá ní agbára pé wọ́n wá sọ ìran Yorùbá dẹrú. Tá a bá ti mọ̀ á rí wípé òwe lè yóò ràn wá lọ́wọ́ láti lè kí ìjàmbá ẹ̀kọ́ ṣe é jà, á sì tẹ̀síwájú. Ìdí nìyí tí ìjà Biafra ò ṣe parun, nítorí pé àwọn ọmọ wọn mọ ìtàn, wọ́n mọ ìtàn. Kódà kí ayé ó parẹ́, ìjà tí wọn bá tí ì lọ kò lè parun. Nítorí yẹ kí àwa Yorùbá, nítorí yẹ kí àwa náà ká mójútó, òun náà ni bàbá wa ti sọ yìí. Ẹ kú òun látàtàárọ̀, ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. Àgbà ó jẹ yín dà, Olódùmarè yóò jẹ́ kí a rí yín pẹ́.
ẹ sì kú wa dé. Ẹ jẹ́ kí ìwé ọ̀hún kó tètè wá lọ́wọ́, á sì bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀ ní àṣẹ Olódùmarè. Mi ò rò pé bóyá àwọn tí wọ́n ń bẹ nílé pẹ̀lú wa, bóyá bàbá alágbàlá tí wọ́n bá ń kọ́ wọn ni bóyá wọ́n ní gbólóhùn méjì náà tàbí fún un, torí pé ayọ̀ ń dá yín, ààfin ní dá yín ní agara. Mo dẹ̀ ti rí pé kí náà ti wọlé. Ẹ káàbọ̀ sí orí ètò wa. Mo dẹ̀ rí pé gbogbo àwọn àbí tá a bá ní ìbéèrè kan tàbí òmíì tí láàrin ìṣẹ́jú méjì kí ayọ̀dà bàbá kó tó di pé àwa yóò máa bá ètò wa á máa tẹ̀síwájú. Bàbá wa alágbàlá, ẹ ṣé púpọ̀. Ẹ ṣé alàgbà ọmọbìnrin owó. Ṣé ẹ ní kí n sọ one or two things ni àbí kí lẹ́yìn lórí ẹ fẹ́ kí n bàbá tí mo lórí tí bàbá sọ wípé ó yẹ ká ní yes mo rò pé gbọ́ wọn yé dáadáa. bẹ́ẹ̀ ni actually ọ̀rọ̀ lórí àwọn èèyàn ní ìpolówó ọjà. Mo kí bàbá wa kú ìkàlẹ̀, bàbá wa emeritus professor tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa Akintoye, the leader of this Yoruba self-determination movement. Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa nínú ilé àti gbogbo àwọn èèyàn mi nínú world media and other media wọ́n wà níbí báyìí. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yẹn. Yorùbá ní ìpolówó ọjà ní àgúnmu òwò. Kò sí bí nǹkan ṣe lè dáa tó tí ẹ bá mú information lọ bá àwọn èèyàn, wọn ò ní mọ tó dáa. Àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ni wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ o, torí pé àwọn ni wọ́n dé ọ̀hún tí wọ́n rí ọ̀hún. Wọ́n mọ bó ṣe rí nígbà òyìnbó, wọ́n mọ bó ṣe rí nígbà western region, nígbà Awólọ́wọ̀, wọ́n dẹ̀ mọ bó ṣe rí dònídòní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ti débi pé ibi tí mo bá dé yìí, mò ń wo wájú Ọlọ́run ni, tí wọn ò fẹ́ ṣe wàhálà mọ́. Ìyẹn la máa fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó jẹ́ pé pẹ̀lú ọjọ́ orí wọn yìí, wọ́n sì dúró pé ẹ̀yin ọmọ tẹ́ pè mí yìí pé kí n wá ṣáájú yín, màá dúró. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe débi pé lágbára lọ́wọ́ Ọlọ́run a ní gbà lẹ́yìn wọn. Kí ni mò ń sọ ni pé àwọn àgbàlagbà mọ ohun tó ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ọmọdé bí bàbá wa ṣe sọ, wọn ò mọ ẹwẹ́ o, wọn ò dẹ̀ mọ òwe. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ ní bọ́mọdé ò bá mẹwẹ́ tí ò bá mọ òwe, àá fẹwẹ́ hàn ni, òwe hàn, á já kan sọ́wọ́ ọ̀tún, á já kan sọ́wọ́ òsì. Ọ̀pọ̀lọpọ̀ lèmi náà jẹ́ pé lórí ọ̀rọ̀ enlightenment bí nǹkan ṣe ń ṣẹlẹ̀, ẹnu yà mí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tá a jọ wà nílùú èbó gan tán ti wà ní 24-30 years, níṣe ni wọ́n kàn wá iṣẹ́ ìjẹ wọn wá. Wọ́n dẹ̀ délùú èbó, wọ́n gbìyànjú nítòótọ́, wọ́n kàwé lórí profession wọn, wọ́n dẹ̀ ń bá ìlú òyìnbó yìí. Tí wọ́n bá béèrè nǹkan kan nípa orílẹ̀-èdè wa àbí bó ṣe dé bí ọ̀rọ̀ constitution, ẹnu á yà yín o, wípé dókítà ló dẹ̀ ń sọ báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ rí, lè blame wọn, kì í ṣe fíìlì wọn o. Wọ́n kàn lọ kàwé gba abẹ́rẹ́, òmíì lọ kàwé lọ ṣe accountant. So àwọn míì ń ṣe research, àwọn míì ìlú tán wà náà follow. So kì í ṣe ilé nìkan. Ọ̀rọ̀ tí bàbá wa sọ ó ṣe pàtàkì gan. Kò dẹ̀ sẹ́ni ọ̀hún tó lè ṣe é yàtọ̀ sẹ́yìn náà o, nítorí pé àwọn kan ti wò yí pé irú nǹkan báyìí ò ní jáde. Kódà wọ́n wò yí pé gbogbo pípa tí wọ́n pa wá, statistic kan ni bàbá give lẹ́ẹ̀kan yìí pé 29,000. We have all the data, we have all this picture tá a kó lọ sí United Nations. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá gan ò tiẹ̀ mọ̀ pa kó ẹjọ́ lọ síbì kan àbí báwo náà ṣe ń jàjàgbara. Mo gbọ́ táwọn kan sọ wípé bó náà ti ń ja Yorubanation tí mo kàn rẹ́rìn. Lọ́rọ̀ kan, Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ yín. Mo dẹ̀ mọ̀ wípé ẹ wà capable, so Olúwa pẹ̀lú wa. I think the new program will be very well educative. Ó dẹ̀ ṣe pàtàkì gan-an ni. À ń lọ, ọ̀pọ̀lọpọ̀ tó ń tẹ̀lé wa gan, ebi ló ń pa wọ́n. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, ààwẹ̀ ó bá ààwẹ̀ ńlẹ̀ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún, ààwẹ̀ ó bá ààwẹ̀ ńlẹ̀.
So ẹlòmíì gan tó jẹ́ pé á wò pé bóun ò gbàwẹ̀ tẹ́lẹ̀ kí lòun fẹ́ jẹ torí ẹ̀ ló ṣe ń gbàwẹ̀. So Ọlọ́run á pẹ̀lú wa o. Mo mọ̀ pé ẹ wà capable, Ọlọ́run ló yàn yín. Gbogbo ohun tá a máa fi ṣe Ọlọ́run ò ní jẹ́ kó tẹ̀tì. Èyí tó tún ṣe pàtàkì ń bẹ ni pé à ń láti wo prógráàmù gbogbo ohun tẹ̀ ń ṣe yìí bó ṣe máa kan àwọn èèyàn wa nílé. Mo fẹ́ kí ẹ jẹ́ kí gbogbo wa ká jókòó ká jọ rò ó. Ẹ ti mọ̀ wípé àwọn rédíò tó wà nílé, mo lè sọ fún yín pé lẹ́nu yìí tá lọ sílé lọ sin aláṣẹ tòkú màmá olóyè, nínú àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n jẹ́ oníròyìn, wọ́n dẹ̀ jẹ́ ẹni tí gbajúgbajà, wọ́n jẹ́ Yorùbá, wọ́n dẹ̀ nílé iṣẹ́ rédíò. Mo bá wọn sọ̀rọ̀ lábẹ́lẹ̀, wọ́n gbà, ṣùgbọ́n ṣe mọ̀ pé ó ní òfin tó so wọ́n jọ. There's a Nigerian Broadcasting Corporation, which is tí n bá gbàgbé gan ó dàbí ẹni pé Western Region gan ló ní. Wọ́n kàn sọ di NPC ni. Àbí dáàdì ẹ lè sọ̀tàn ẹ fún wa. Torí ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. So many things tó jẹ́ pé bàbá wa Ọbásanjọ́ and the rest tó jẹ́ Western Region ló ní. Wọ́n kàn tọ́ọ̀nù ẹ̀ ni. We need to tell our story. So Ọlọ́run á pẹ̀lú wa. Mo rò wípé Ọlọ́run á fún wa ṣe. So ẹnu ìtẹ́mi máa fi kún náà nìyẹn pé ẹ jọ̀ọ́ bí a ṣe máa wá ṣe tí gbogbo àwọn nǹkan tá a fẹ́ máa ṣe tá a máa reach àtàwọn tó ní dátà o àtàwọn tí ò ní dátà o. Ṣùgbọ́n mo mọ̀ wípé iṣẹ́ yín ni mídíà ní ẹ gbà wá nímọ̀ràn. So gbogbo wa wo bá ṣe máa ṣe tó jẹ́ pé kì í ṣàwa tá a ní dátà nìkan la máa gbádùn àwọn nǹkan tẹ́ fẹ́ kó síta yìí. Àwọn èèyàn tó wà nílé náà bó ṣe máa kàn wọ́n lára. Ọlọ́run á bá wa ṣe. Ẹ ṣé bàbá Ọmọdúnrún owó, ẹ jẹ́ kí èmi dánu dúró báyìí náà. Ẹ ṣé gan ni, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́. Ẹ jẹ́ kí n mọ̀ bóyá àwọn èèyàn kan tún ní ìbéèrè mi torí mi fẹ́ kí bàbá mi fẹ́ ká dá wọn dúró pẹ́ rárá àtọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti fún wa ní oúnjẹ mi. Bóyá kí ayọ̀dà bàbá, bóyá kí n máa lọ. Ẹ má yọ̀ǹda wọn, ọ̀rọ̀ tí mo sọ yẹn lè béèrè kí bàbá ṣàlàyé ẹ̀ fún wa. Tọ́ ọ̀dà dádì. The current Nigerian Broadcasting Corporation bó ṣe jẹ́ gangan. Àwa la ní nǹkan wà. Bàbá ṣàlàyé ẹ̀. Ó yá bàbá wọ́n ní àwọn fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá. Àwọn tó máa balẹ̀ fẹ́ máa. Western Nigeria Broadcasting Corporation, àwa la ní. Àwa la ní WNTV, Western Nigerian TV. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, wọ́n ní wọ́n sọ di federal torí pé wọ́n jẹ́ military government, they can govern. Wọ́n lè sọ pé ọkùnrin ti dóbìnrin, kò dẹ̀ sẹ́ni tó lè jà wọ́n níyàn. Wọ́n gbà á lọ́wọ́ wa. Àwọn tí ẹ gba yunifásitì wa, yunifásitì tó jẹ́ pé a kọ́ pẹ̀lú a lot of love, a lot of money. Wọ́n gbà á lọ́wọ́ wa, wọ́n sọ di federal university. They are now in the process of gradually destroying it. Yeah. So WNTV, WMBS, Broadcasting Service. Àwa la ní nǹkan wa, kò sí nǹkan tó jẹ́ Nigeria Broadcasting Service. Kò sí any other region tó ní anything like that. Bàtà àwọn sójà dẹ̀ ni wọ́n fẹ́ gbogbo nǹkan Nàìjíríà ló gbọ́dọ̀ ní gbogbo nǹkan. Bàtà máa gbà àwa nìkan ni wọ́n lè gbà torí àwa nìkan la nírú ẹ̀. Ẹni tí ò nírú ẹ̀ lè gbà á lọ́wọ́ ẹ̀. So that's our situation. Àná ọmọ wa ò mọ gbogbo eléyìí. Bẹ́ẹ̀ni bàbá. Ó yẹ kí a lè sọ ìtàn bí military president in Nigeria ṣe force University of Ife tó sọ pé ó di federal university. It's a very sad story. Ó yẹ kí àwọn ọmọ wa kan lè gbọ́ story pé ńgbà tí bàbá wa Fáfúnwá tó dá program kan sílẹ̀ sọ strongly supported by UNESCO pé ká máa fi language ara wa teach ara wa. Àwọn tó lágbára ní federal government, àwọn Fúlàní, the story is that the Minister of Education kan dédé pé Vice Chancellor Ifẹ̀ ní àárọ̀ kùtùjọ́ kan pé Mr. Vice Chancellor, that program about mother tongue teaching and so on, which was going very well, and the children who were being taught by it in the
in the modern schools who are doing better than children in all other schools. Right? It must be shut down. Poor man, Vice Chancellor, happens to be an Igbo man that day, Choriko. Our Yoruba Kolani University, Igbo man, Vice Chancellor. Oh, my chili. Only courage enough, let it down. They shut it down, Mr. Minister, because our color nowhere, our color support financially UNESCO launch. So they stop where. And the minister said, "What are you telling me? Are you telling me that UNESCO will run our country for us?" Ìtàntà nídìí láti sọ fáwọn ọmọ wa pọ̀. Kì í ṣètàn Awólọ́wọ̀ nìkan. Ọmọ tó sọ pé àbí myth lọ́rọ̀ Awólọ́wọ̀ tẹ́ ẹ̀ ń sọ wọ̀nyí. Tá a bá sọ̀tàn mìíràn fún wa, á yà wọ́n lẹ́nu pé people who belong to the same country can be treated like that by citizens of their country. Like a stranger. That's the way we've been treated. Yeah, that's the way we've been treated again and again and again in Nigeria. Our children need to know it. Ẹ̀yin lẹ́dẹ̀ lè sọ fún wọn. Mo dúpẹ́. God bless you all. So, ó dáa, ẹ ṣeun gan bàbá Yorùbá, wọ́n ní ẹ jẹ́ kí n tún wo àwọn tó wà nílé ẹ̀tọ́ ìfẹ́ kí á ju bóyá bí èèyàn méjì tí wọn yóò sọ̀rọ̀ kó tó di pé á mú ètò yìí wá sí òpin. Ẹ kí n lọ pe Kóìkì lẹ́yìn náà kí á jíà Dr. Sabi ká máa múra sílẹ̀. Kóìkì lẹ́yìn náà kí á jíà Dr. Sabi àbí ajá kí máa múra sílẹ̀ láti bá wa ká ṣètò yìí nílẹ̀. Kóìkì tí ó bá sí pẹ̀lú wa, IG Akunyara tàbí Dr. Sabi, ẹ bá wa kí bàbá kí á kásẹ̀ tó lẹ̀. Yeah, ẹ ṣé gan ni, ṣé ń gbọ́ mi ṣá? Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Yeah, mo kí gbogbo ilé o, mo kí dájì, mo kí yín sà, ẹ kálẹ́ sà, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ẹ ṣé gan ni sà o, Yorubanation no going back. Ìgbà tá bá máa ná flag náà sókè, kò ní jẹ́ lẹ́yìn yín sà lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ kí yín bàbá wa lágbàlá, a máa rí yín pẹ́ o lágbára lọ́wọ́ Ọlọ́run, à ní fi yín ṣàwátì o, ẹ ṣé ẹ kú ọ̀rọ̀ ìlú. Mo kí gbogbo world media, bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá, ẹ̀gbọ́n àti àbúrò àti èyí tí a jọ jẹ́ ẹlẹgbẹ́ ní gbogbo orúkún mẹ́rin àgbáyé níbi tí ẹ bá ti ń gbọ́ bàbá wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní fẹ́ lè ṣàṣemọ̀. Bàbá wa Ọmọborí Owó, mo kí ẹ̀yin náà wípé ẹ ṣé kú gbogbo ìgbà. Kò ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ojú òní tiwa, a kí gbogbo àwọn aláwẹ̀ náà wípé Ramadan Kareem, Ramadan Mubarak. Ọlọ́run á jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa fi kọ́mẹ̀ntì sí sílẹ̀. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ṣé any question tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ bàbá sí, ẹ bá wa fi sílẹ̀ ńbẹ̀. Táwa bá ti wo, tá bá ti lọ ka question, à á send ẹ̀ sí bàbá, so that anytime tó bá padà wá, bàbá lè dá wa lóhùn. Bàbá dẹ̀ ti sọ fún wa, wọ́n ti promise wa pé every month àwọn máa yọjú sí wa láti máa gbé àwọn ètò lọ́lọ́kanòjọ̀kan. Báwo ni a ṣe nígbàgbé orísun wa? Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ bá fún bàbá ní àlàáfíà. Mo kí gbogbo wa, IG Akunyara, Mr. Fatai Ogunribido, gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi àti Ọ̀túnba láti Canada, mo kí ẹ̀yin náà. Mo kí ara tèmi náà, nífẹ̀ẹ́ lómi ìṣe èmi náà. Dr. Sabi talk show, àyè ọpẹ́ yọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ á máa yọ fún wa ní. God bless you. Ẹ ṣé gan ni Mr. Ọmọborí Owó. Ẹ jẹ́ kí n dá padà sí yín. Tọ́ yẹn wa tí ẹ̀ ń wò wá, mo fi àsìkò yìí, mo fi kí bàbá wa alágbàlá pé àwọn náà wọ́n join pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni mo ń wo ẹnìkan náà ní ilé tí orúkọ wọn jẹ́, wọ́n ti jáde, ọba ìṣẹ̀ṣe ìṣẹ̀ǹbáyé. Mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ láàrin wa. Mo kí bàbá wa Professor Banji Akintoye pé àgbójẹ̀yìndà lágbára Ọlọ́run, ẹ pẹ́ ẹgbẹ́ ṣe ń pẹ́ lágbára, ẹ kó wa jẹ̀pẹ́ láṣẹ Elédùmarè. Yorùbá wọn ní àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí tó bá dènà Yorùbá. Gbogbo mídíà pátápátá ni bàbá ń bá wípé àwọn ètò tá a máa mú sìn, àwọn ètò tí àwọn èèyàn ò mọ rí ẹ̀kọ́ kan tàbí omi nǹkan bẹ́ẹ̀ ni, ilé tí yóò ṣe ìran Yorùbá láǹfààní, tí ó jẹ́ kí àwọn tí a fẹ́ lọ fún gbà pé lóòótọ́ níṣe la gbọ́dọ̀ lọ. Ìdí yìí tá a sì gbọ́dọ̀ lọ rèé, Olódùmarè yóò ràn wá lọ́wọ́.
Yorùbá wọn ló wù ní ká jẹnu pọ̀ lẹ́nu àmọ́ ń fọ̀nà fún náà ní ìjẹ́ agbe tí wá ṣe tán òrìn ilé arú àdùkọ wá ṣe tán òrìn ilé òṣèlékèdèkè wá ṣe tán òrìn ilé ẹfun ó báyìí ní ẹ̀dẹ̀ ìbálìbánilé àti ọ̀rọ̀ gbogbo ayé báyìí ni wọn lè gún àjẹkẹ̀bẹ̀rẹ̀ kó máa gbé àti ọ̀lọ́ níbí yìí ó náà ní a ó fi àdàgbẹ̀ tuntun ní ọ̀rọ̀ sí láṣẹ Elédùmarè wọn à nítorí tèmi wá jí wọn nítorí tí náà wá jí èmi ànírógun àsáré pé a ní tẹnugbó bí ọwọ́ láṣẹ Ọlọ́run a ní gbọmọ sí bẹ́ẹ̀ láàsì ní sáré kú Olódùmarè yóò máa ràn wá lọ́wọ́ títí di ìgbà míì tá a tún máa pàdé lórí àkànṣe tòmí pẹ̀lú bàbá wa Professor Banji Akintoye ẹ máa fi lè ṣe lọ wípé ó dàárọ̀ oorun ayọ̀ lásùn ó kájí rẹ o ẹ ṣé púpọ̀.